fọ́ọ̀nì mi ní mẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ kẹ̀ mo mọ̀ jù ṣebí Démọ́lá ni wo ká ìjàre ó láìkí kó máa ṣe nǹkan tó máa fọ́ọ̀nì ṣe bó jápa nígbà tí mò ń sọ fún ẹ yí pé kó bá mi sẹ́ǹdì owó tí mo fẹ́ lò níbi àti Bísí tó fẹ́ sòkú bàbá rẹ̀ ṣèbí ṣe ló ń sọ fún mi pé kinní kan òun náà ló fẹ́ bá mi sẹ́ǹdì o ṣe èmi ti bínú o mo wò yí pé ọ̀rẹ́ kí lajá wa ń bẹ́kùn ṣe èmi náà láìkí ẹ̀ tó bá bá mi sẹ́ǹdì ẹ̀ lẹ́nu ó dà account number tí mò ń lò náà ni ó dà I love you too ó dà èmi náà sá ẹ̀ jẹ́ okay. Ìyá àpá àtẹ́yìn náà wọ́n ṣe bẹ́ẹ̀ mo kà ní ẹran tẹ́kí. Àjọkẹ́ kí ló kẹ́ ẹ pẹ̀lú pé mo rí sí fúkọ́ sóòfẹ́ tí mọ́gànnà kiri ilé mi. èèyàn máa ń gbénu ilé èèyàn fọrùn rọ ni mo rí sí fúkọ́ níwájú ilé mi oró ká mi kí ni mo ṣe tó ní mo ká mi. Àtẹ́yìn náà wọ́n ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ yá wa. Ó wà lọ́ọ̀bì ńgbẹ̀ ó wà wọn kọ́. Àjọkẹ́ káì. Ayé màá ti ní ẹ mọ́ parọ́ ṣé láti yín lẹ̀ ń pè. Tó ẹ wo ṣeré mo pa nígbà ẹ wá mọ mi tá a pàdé mo ní ọ̀nù ọ̀tẹ̀ méjì ní mọ̀ ìwà bì níyẹn tààdọ̀ níyẹn tọ̀tọ̀ níyẹn tààdẹ̀ ẹnì kò mọ́ mọ́tò jì àgbé ọ̀nà àti. Lórí pé mo rìsíìfù kọ̀ wàá wá jẹun lọ́sẹ̀ méjì lémi ṣé nígbà tí mi ò rìsíìfù kọ̀ ọ̀gán tẹ́lẹ̀ ṣé mi ò kí ń fún ẹ ní nǹkan tí mo bá ní Àjọkẹ́. ìyẹn ló máa ń yá pé gbogbo tí mo dán ẹ̀ faramọ́ pé kí n lọ tọ́ fún dáàbì yìí. Tọ́kì dẹ̀ wà lóye. Ewu jìkìtì. Tọ́kì. Ṣé fún àbí àfún? Wọ́n jẹ ni àbọ̀ wọlé. Dúró káwọn ayé sọ̀rọ̀ ní àtàjẹ náà sí. Ẹjọ́ jẹ́ àlọ́ọ̀kẹ́. Bàbá. Ó ti pè ní o, láìláì. Ìjọba ọ̀gá di ìbílẹ̀ àgbẹ̀ náà ọ̀gá mi wà lórí ẹ̀ka. Ó tún pè mí padà ni. Hello. Irọ́ ni o. Kọ́ sí Démọ́lá mo bá sọ̀rọ̀. Oh serious ló wá gbé mi mọ́ra tó yẹn. Ó burú. Àjọkẹ́ okay. Ìyá wa Àjọkẹ́. ọ̀dọ̀ ó pa á. Àmín. Ẹ dákun ìyá wa ẹ dákun ẹ ti máa ń tò ọ̀dọ̀ ẹ mọ̀ pé ẹlọ́pàá dé ẹ sì láwọn ọmọ tẹ́yí láti jẹ fún mi lọ́dọ̀ rẹ̀ ẹgbẹ́ kan báyìí iyọ̀ ẹgbẹ́ kan báyìí máa àtàwọn tó lọ́wọ́ ẹ̀mọ́ náà dámú. Ẹ má bínú mà. Èyí tó tún wá tóbi rẹ̀ gangan tí mo fẹ́ sọ fún yín ni pé èmi láìkí mo dàgbàlagbàlà. Irú ìjọ tí mo wà tẹ̀ owó mọ́tò tẹ̀rí téńjì fún mi. Nígbà tí mo wá pọ̀ mo wá yàtọ̀ ya kúlí ìyá dábò mi mo bá mi tẹ́lẹ̀ owó sí. Mo wá gbà ká náà pa wọn. Tó ẹ máa mo bá mi owó mọ́tò mi ẹ máa bá mi bẹ́ẹ̀. Èmi ọmọ bọ̀ fowó mọ́tò ẹ sínú àkáǹtì ìyá Kúdí Àjọkẹ́. Owó mọ́tò èmi ọmọ sanwó ọmọ gọ̀ síbẹ̀. Owó mọ́tò kan o owó mọ́tò ṣébẹ̀ máa ṣe ládéhùn. Aládéhùn gbèsè tí mo jẹ ọ́ gbèsè tí ràn mí jẹ̀ràn rẹ. Gbèsè bò ó sọ́nà gbèsè ló wà lẹ́yìn àbó lórí ọwọ́ tẹ̀mí àtẹ̀yìn wà. Orí ọwọ́ òṣì wo ló wà? Ó fẹ́ gbọ́ ìgbà tí ìwọ náà ti ń wọ dìsáínà mo ti mọ̀ pé o ti ń gbowó sákàǹtì alákàǹtì. Bẹ́ẹ̀ wà ẹ̀wọ̀n yàn kó mo láìkí yín ẹ̀yìn mi. Ṣé bẹ́ẹ̀ rí mi? Ṣé yàtọ̀ ìwé ìwà yìí? Àpò mi ló bá tẹ̀ǹtì ẹ̀. Ó ní èmi náà mọ̀ wọ́n ìdáyà. Ó sì dá a lára ẹ̀. Ó ti wá dùn mọ́ lẹ́ẹ̀kẹ́. Nígbà tábúrò rẹ ti ń sẹ́ndì dìsáínà sí ọ kémi náà ó tún wá mú owó kí n máa sẹ́ndì ẹ̀ sákàǹtì ìyá Kúdí àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ò pín ń tà ń tọ́jú o. Ẹ wọlé oúnjẹ àti ìbí bí bẹ́ẹ̀ kọ́ ìgbà tí mò ń pọ̀
mo pàdé dáàdì yín mo pàdé wọn lọ́nà ẹ mọ̀ jẹ́ lọ pẹ́ fún wọn. sọ fẹ́ gbọ́ Àjọkẹ́ kémi ó dáná kó jẹ́ pé mo ti so oúnjẹ kó wá pọ̀ kó tún wá ṣẹ́kù àbókí tí mẹ́ńjọ́ sàn òní ó lọ gbé fún kàkà kí n tó tún wá jẹ́ ẹ má bàjẹ́ ẹ o àdéhùn làdéhùn ọmọ jẹ ẹ má bàjẹ́ ẹ má pé ní wa o ẹ má pé ní wa o. o ti ṣe ọmọ mọ́ ṣèbí ìgbà tí mo fi ń rí sí ìfikọ́ lọ́jọ́ yẹn ni so fẹ́ gbọ́ ẹni tèmi àti ẹjọ́ ń gbénu létí wọ́n rò kọ́kọ́ mi ni o àbúrò tèmi àbúrò mi ni tèmi náwó lé lórí. ẹ má bá bẹ́ẹ̀ mọ́ ẹ̀yẹ́ ti dáàbò yìí ẹ má ti lọ ẹ̀wọ̀. tètè lọ sí àbúrò mi gbọ́ Àjọkẹ́ àbúrò mi gan ni kí n bọ̀ ń bọ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ṣùgbọ́n mi sọ fún yín pé kò lè fún ọmọ tó láti pẹ́ tèmi náà ní kébékébé ní ẹ̀ lè fẹ́ rà. mọ́pì ẹ̀ka èmi kò kú o bọ̀dá tó pa ó ti kan ẹ̀ tó pa ẹ̀ abẹ́tẹ̀ mi ẹ̀ tó pọ̀ lọ. ẹ wò mí ẹ mọ̀ jẹ nà yìí gbogbo àwọn àbúrò mi ẹ̀gbọ́n mi ìyá wa ni ní mú ọ̀pọ̀ wáyé mi bá lọ múlùmọ̀ dáa lọ lé mo lọ múlùmọ̀ dáa lọ lé mo ní àdáìmú ìtọ́wò ní kí wá. wọn rí bí sẹ́ ń fòrùn ọbẹ̀ jẹ̀ kọ wò ó sọ fẹ́ gbọ́ àbúrò mi ò lè fi ọ kábúrò tèmi ó fi ọ kó bẹ̀rẹ̀ sí ní mọ fọ́pọ̀ mọ́yọ̀ kó mọ kó lè sì dàálé ẹran mọ́ gbọ́mọgbọ́mọ gbọ́jẹ́ ń sọ̀rọ̀ ká ní pé ẹnu pé ògbédè nìkan ló mọ ni kò bá dáa ó lábòsí èké ìbídùn ni ọ o tún wá látẹnujẹ gbogbo ẹ ló pé sí ọ lára ẹ ní wàá lajú tèmi ilẹ̀ kíkà lùbọ́ kó wọ. ewu ayẹyẹ bí fún mi náà ló pọ̀ dá mi. Mọ́mí. ṣé mo ti di mọ́mí báyìí. Mọ́mí ni mo máa ń lóyún ìdí mọ́ pọ̀ ní pé ìyá dáadáa nìyá wa. ìyá dáadáa. wọ́n kọrin olókùn fẹ́mi o àwọn tí wọ́n bá ti kú ni wọ́n máa ń kọrin olókùn fún ọmọ ní ìyá dáadáa níyá wa ìyá dáadáa níyá wa ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé ó ń ṣàlùwàlá ní kú gbẹ̀mí yẹn kò pọ̀ mẹ́ẹ̀gbọ́n kò pátàbúrò kò para àdúgbò kan lẹ́ẹ̀kún wọ́n kọrin olókùn fẹ́mi o mọ́rọ̀kú sí mi o mọ́rọ̀kú sí mi Àjọkẹ́ mọ́rọ̀kú sí mi o ò lè fábúrò mi èké ni ọ́ àbúrò mi ò lè fẹ́ ò lè fábúrò mi Àjọkẹ́ tó bá padà lẹ́nu ọ̀nà mi tí mo bá pariwo lè lọ lórí àbí kí wọ́n tú ajá tí ń bẹ nílé kejì ilẹ̀ fún ọ